Ọkọ̀ gọ́gọ́ dáa pé epo tí ìṣọmọ ẹ bọ́ bọ́mọ ṣe ń là nínú òbí bàbá máa bí sí gbogbo lè tútù lọ́dọ́ tútù ń dábọ́dọ̀ ẹ̀yìn àgbẹ̀ta máa gba ẹgbẹ́ náà mọ́ ògbólé ẹ̀jẹ̀kẹ́jì wà ẹ̀hún lówó kiri ẹ̀hún ẹgbẹ́ kúrò agbọ̀n ní jáko. Àtẹ̀lẹsẹ̀ ní jáde ọ̀nà gbóòkàn. Àtẹ̀lẹsẹ̀ ní jáde ọ̀nà gbóòkàn. Yìí bá fi kápá àpà. Ajáfẹ̀ lẹ́tọ̀ aṣọ. Àbùkù kẹlẹ̀. Ẹlẹ́rú o. Ẹlẹ́tù. Aṣọ tó ṣẹbọ ìlú ọ̀run. Alásọgbà tó bá dé mọ̀ọ́sà. Ìgbà tó kú mọ́jẹ̀ kọ́ bá ọkọ báyìí. Ìgbọ́n ni òṣèré kan yà. Adé àbáyé kú ẹkú kọ̀. Àwọn kò lọ́yẹ̀ kú sọpọ́n náà. Yọ̀yẹ̀ kú lórí awo. Ìjọ yẹ. Nígbàlẹ̀ ọ̀yẹ̀ kú lórí awo. Ìjọ yẹ. Ọkọ̀ yìí bí kúkú. Tọ̀pá síwájú. Kí n hàn lẹ́yìn. Láàbò mi lójú. Kí n ṣe ọmọ kí. Ẹni bá wọ̀ pọ̀ lójú. Púpọ̀. Àkìmọ́lá lọ ta. Alábòsà. Gbẹ́tù. Mẹ́ta oṣù. Ẹ̀yà ọjọ́ bá dé. Bá ilé. Ọjọ́ bá wá. Bá lọ. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò mi dára lù tó dó, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́, olórí àwòjẹ́bí, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò mi dára lù tó dó, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Olórí àwòjẹ́bí, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò mi dára lù tó dó, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò mi dára lù tó dó, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò mi dára lù tó dó, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò mi dára lù tó dó, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò mi dára lù tó dó, ọmọdé olè, apẹ̀rọ̀jẹ́. Àjẹsẹ̀ gòkè, ló ń sì sí ìkéwé, lágbókò
Adíjé oyin bàbá alágbó olùdókòsè bàtà mọ bíbí olùmọwò oyin bàbá oyin bàbá olùmọwò oyin mọmọ Adíjé bẹ́ẹ̀ ẹ̀sà àwọn ọgọ́ yóò mú ìgbó ṣé ìjẹ́wò ṣé ìjẹ́ mọ́tẹ̀ ẹ̀sà ọ̀pọ̀ bá ní ṣe tó pàkẹ́kẹ́ láwọn onídèrè àbùbẹ́rù rẹ̀ onídèrè oúnjẹ ọmọ pàkẹ́lẹ́ ọmọ oníkìwé òwúwo Bankere ọmọ Yàbáwájé ọmọ Bankere ọmọ Yàbá oríṣẹ́ wá ọmọ Bankere Oúnjẹ bàbá ẹ̀kọ́ wógà mo bàbá ẹ̀kọ́ wógà ìdèrè ọmọ Bankere ọmọ wọ́n pẹ́ mẹ́jìjà bá ṣe ọmọ ìdíkéyè mẹ́jìbẹ̀ ọ̀pá bàbá púpọ̀ mẹ́jọ ṣe wọ́n bẹ̀ wọ́n báyìí wọ́n àtẹ́ntó súnmọ́ wọn báyìí. Ògidì Paradígbó. Ògidì Paradígbó. Olóògbé bọ̀ lójú. Wọ́n ṣe bó tún yẹn. Ajá fún àràgàgà. Ìsọmọdé pé ọ̀run. Lápẹ́ sọ̀bù. Ọlọ́pọ̀ orí rẹ̀. Tó orí rẹ̀ àlà. Alákúrẹ́ ìfọ̀ṣọ́ níyanjú òjò ọ̀mọ́ àwọn òfọ́ṣọ́ dídá wọ́n bá bì nífẹ̀ẹ́ mọ́lá bílẹ̀ mọ́ omilọ́kọ́ máa ta omilọ́kọ́ta rẹ̀ ní àwọn ọmọ ìṣúọ́lọ́hún lábàtúrà ìṣe ìṣúọ́lọ́hún gbogbo lábàtálẹ̀ ní àwọn ọmọ ìṣúọ́lọ́hún lábàtúrà ìṣe ìṣúọ́lọ́hún lábàtúrà ìwọ̀n ṣe báyìí ọgbà ogun ọgbà yẹn bọ lọ́wọ́ kìtì gbá lọ́wọ́ fún olóòrùn àtúgbà yòókù tó bá ṣùgbẹ́lẹ̀ táwọn kù àwọn ìbílẹ̀ ayélujára ó ṣe ṣé wọ́n ti wà lérí èkó ni? Pàdé mi lọ́dọ̀ ṣoṣo pàdé tó ń fẹ́ dé báńkì sáńdẹ̀sì ọba méjì ọba òjìlẹ̀ láàpọ̀gbá lọ́gbà gbogbo jẹ́mi láàpọ̀gbá lọ́gbà Ejò gbin ọ lè fi iyọ̀ sínú. Ṣé lè fi iyọ̀ sínú ìjò? Sọ̀rọ̀ epo yẹn bá fi epo sínú yẹn. Má fi epo sínú ìjò gbé. Oyin nìkan ní kẹ́mi sí pẹ̀lú. Agbára dáàbì mi ò lè ka mọ́. Ọ̀sọ́kọ̀ òru kan ni wọ́n á mọ́ mi ibi tí mo wà. Ní gbọ́dọ̀ jẹ̀ ni wọ́n á mọ́ mi bẹ̀. Ní àgbà òsèkú ní ọ̀jẹ̀ mbẹ̀. Nígbà wọn ní kí n máa sùn lójú bá ilé ìjọsìn wa ọ̀rọ̀ adúlẹ̀ wọ́n ní náà wà bẹ̀. Ọlọ́run ti rí àwọn ọgbọ́n rẹ̀.
nígbà ọdún òní ẹ̀yà bẹ̀rẹ̀ ọmọdé ìkòlórí ẹ̀yà ara ilé ìjọba ẹ̀yà ara ìjọrí ẹ̀sàdúrà fọ̀rọ̀ tó yẹ ẹ̀yọ́ ọwọ́ tó ń fi mọ́ lọ tó ń fi padà kó mọ́ kù mọ́ lọ́wọ́ ọwọ́ ẹ̀sàdúrà aago mẹ́rin ààbọ̀ lájú ayé ní ìlú òkè lọ́sùn state tàbí dé tó wọ̀dà lọ́dọ̀ àwọn àràbà agbọ́lá níbi tó mẹ́ta of Lagos owó ìjọba kàláwọ̀ fẹ́rẹ́ fẹ́rẹ́ mọ̀ ọba fẹ́rẹ́ lẹ́yìn ìgbà tí ṣe kéde ìkọ̀kọ̀ dúdú rìn ilẹ̀ gbé jágoro gbè sílẹ̀ ọmọ wa fẹ́ jẹ ọmọ wa fẹ́ mu ọmọ wa fẹ́ ìfànífàní awolé onídò léke adé afọ́nidò léke lóṣùkú kò wọ́n lájẹ́ owó láyà owó bímọ owó kọ́lé owó kàṣẹ owó nílé gbogbo ẹ̀dùn ló tutù ó ní ìfàtò yóò tó fàtò láti ń bọ̀ ẹjọ́ ti parí báyìí kùkù tí ò mìíràn dìgí adé afúlà kọ́sù ọmọ ajagunbádé borí tí sọ́yọ́ ẹlẹ́gbẹ́ látòbí ọ̀run ìyá sọ̀rọ̀ sí o ọmọ yẹ awolé kùkù tí ò mìíràn ní lójú orogún èjì ọ̀rọ̀ lójú yẹn ìkan bá bí èjì lẹ́wọ̀ lẹ́tọ̀ mi kó kí lójú rírì ní gọlẹ̀ ìyá mi táwà kò bẹ́ kì í sì bẹ́ kẹ́sẹ́ ó bẹ́ sílé alágbèta ló ní gbà aṣọ kó kí lójú rí ní gọlẹ̀. Ẹ má jẹ́ fetí gbọ́lá fún má jẹ́ ẹjọ́ ẹlẹ́sẹ̀ mẹ́rin ó mú mi lọ́wọ́ kó bá mi kalẹ̀ ọ̀gbọ̀n tí gbọ́n rọwọ́ ẹ̀ níta kó má gbọ́n rọwọ́ mi wá orí inú ilé gbogbo ìlú Èkó báyìí kó má dìde aṣọ́wọ́ àṣẹ gbogbo ẹ̀tọ́ inú ilé ìlọ́wọ́ ẹ̀ wá gbà wọlé tàbá wa rẹ̀ tó wà ta tó ń sọ̀kò sínú ilé tó wà nílé tó sọ òkú tó bá sọ mọ́ pẹ̀lọ̀pẹ̀ sọ mẹ́rin ẹ̀lú tó forí fòdò rẹ̀ àríwíṣẹ́ ṣe bóyá gbogbo ọ̀tá bá ìṣọkùnrin ìṣobìnrin ìṣọmọdé ìṣàgbà gbogbo tó ń ra jẹ́ kó jẹ́ tiwọn báyìí gbogbo ẹ̀ tó bá wà ní káàfiṣẹ́ wọn rojọ́ bàjẹ́ káàkiri tó ń fọ ẹnu ẹ̀kọ́ ti bà mí gbogbo èjì rárá ìjòkó ìlọ́pọ̀lọpọ̀ báyìí gbogbo ibi tó ń ro tán bà mí jẹ́jẹ́ báyìí ní kọ́ ṣẹ̀ sí wọ́n ṣẹlẹ́yàdé ìbàjẹ́ wọn báyìí gbéga ní kó jẹ́ kó tábà máa ṣe ọdún tó ń bọ̀ ní ọlá tó délé ìlú ìgbòho ẹ̀ báyìí gbọ́dọ̀ gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ ọjà tán wá dúró tì mí kì má fi kankan ṣàwátì ẹtì ọkọ má bọ bàtà ọkọ sẹ́yìn ọmọ báyìí lórí ẹni ká má mọ sàárẹ ọmọ báyìí ọkàn ọkọ má fi wọn ọkàn ọkọ balẹ̀ báyìí. Táíwò ẹjí sówó àṣẹ o ẹjí àṣẹ o ẹjí sí ẹjí sí dùn ẹjí sí ìfọkànbalẹ̀ ẹjí sí gbèrè pàdé lókun àdùkù tí gbèrè pàdé lọ́sà onídẹ̀rẹ́ tí gbèrè pàdé olóògùn ṣàbíjì
ẹnu Olódùmarè ló gbégbé ajé ní lọ́wọ́ ajé náà tí ẹ gbé lání ìdásíra ẹ wá fún ọmọ yín ìdásí. Ọ̀ṣunkẹ́mi àti Mọ̀dínátù Ọ̀ṣunkẹ́mi gbogbo ilé ìdíkẹ́yìn. Gbogbo ilé ìdíkẹ́yìn látòkè nílẹ̀ àti àwọn ọmọ òṣìṣẹ́. Àtàwọn tó jọ ń gbélé. Àtàwọn tó jọ ń gbélé. Àtàwọn tó wà ní àtàwọn tó ṣe ní. Ọdún dun. Ọlọ́dún ṣọdún. Ológun gbógun. Olóyà ń bọ̀yá. Ọlọ́yà ń bọ̀yá. Òun ìdàbíjì. Oúnjẹ tí wọ́n wá fún yìí. Ẹjẹ́ kọ́ rí jẹ. Ẹjẹ́ kọ́ nínú. Ẹjẹ́ kọ́ nínú. Ẹjẹ́ kọ́ lílò. Ẹnu ọtí kì í kí o. Ẹnu wà kí n bàjẹ́. Káyọ̀ ń jẹ kúrò. Kó má tẹ̀. Kó má sì báyìí. Káyọ̀ kò má kúrò. Àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún. Aṣọ́dúnmọ́rò ní ìṣàwọ̀ àṣọdúnmọ́rò. Ìwà kàlàmà kòtò kódú jẹ. Kó má kódú jẹ o. Kó má kódú wódú báyìí o. Ìyàmú pé Akíṣálẹ̀ ìrìnlẹ̀ títí gbúre. Abẹ̀nádà, táyé mú pè, táyé mú pè. Owó yín lè, owó ọkàn yín, owó láyín, owó ọkàn, ikú òpá wọn, àrùn òkú wọn jẹ. Ó wá mú obì, múrógbó, láyé ẹgbẹ̀yẹlé. Ẹjẹ́ kó yẹ wọ́n dojú alẹ́ o, iyẹ ní yẹyẹlé o. Nígbà tí dáadáa lọ́rùn, kó yẹ wọ́n kó rọ̀ wọ́n lọ́rùn báyìí. Ìgbèrè olóògbé lọ́rùn báyìí. Báwo? Epo ẹ̀wà. Ìyá àtúntò. Ẹgbẹ́ ìjọba ọmọ ìbáraẹnì ló wọlé sọ̀rọ̀ lẹ́yìn. Ó bẹ́ẹ̀ tí ló bẹ́ẹ̀ tí ọlá bẹ́ẹ̀ tí alágbèéká ní ọdún ìbàdàn. Àbíjọ ọmọ tí ń gbàdọ̀ bá lẹ́ bàbá. Àbíjọ ọmọ tí ń gbàkùn lẹ́yà. Obìnrin náà ló bìnrin bí kóbìnrin ìbáwọn obìnrin bẹ̀ tó bìnrin bóbù. Obìnrin bá ṣe obìnrin bínú bí kẹ́lí bí kúkà kúkà nù fún ọjọ́ kẹ́ bòbò. Ṣé ẹ bá ṣe lè dànù? Ṣé bá tán lépa? Mẹ́ta ìdọ̀gbọ̀n. Ẹ̀ka ò. Epo ẹ̀gbẹ́ wúru ẹ̀gbẹ́. Ẹ̀gbẹ́ ti táyé o. Ẹ̀gbẹ́ ti táyé. Ẹ̀kọ́ náà yẹn ló fi ó dẹ̀ yẹ kọ́ ẹ fi nú àwọn ọmọ yẹn o. Èmi náà wà nínú. Ẹjẹ́ ó lọ kàlàmàdà. Ó yá ṣe wọ́ wá táyé. Ìgbẹ́yìn gbogbo ọjọ́ ẹ̀fọn àtàlẹ́ lọ́sàn-án yóò ní kàmá tó kù sí i. Ẹnìkan náà yà wọ́n lẹ́nu. Èmi náà ló ti wá ṣé náà ilé gbèrè ní ṣojú wọn. Péjú mi látọ̀run. Ṣé á jẹ́ pé bóyá òògbé kan gbóná bò àbí bóyá o fẹ́ lọ bì àbí kankan kí n dúró síbẹ̀. Ṣé wà ní bíbélì? Mo ti ṣe. Ẹni ṣáwà ṣe ìgbẹ́wẹ̀ pẹ̀lú ẹyẹ nínú àwọn lára ni. Kó kú lọ kó kán lọ kó kẹjọ lọ. Ilé àwọn ajere ibi tó bá bẹ̀rẹ̀ sí kò mọ̀ ṣe síbẹ̀. Eléke ní ìpèsè lára, eléke ní ẹjẹ́ ìṣẹ̀ lára, ẹ̀yìn Táíwò, eléke ní ẹ̀gbà. Bóyá tí mo rí ẹ lánàá. Ọ̀la ẹ̀. Ní ìfẹ́ rẹ̀ wọ́n kọ́kọ́ lẹ́yìn láàrin. Ayé lọ́sí ìfẹ́ tó wá polówó bá ń dà mọ́ nínú ẹ bá mi ṣe. Alábẹ́rẹ́ mi jẹ ẹ̀rọ olóṣù mẹ́ta wọn. Ọlọ́dún márùn-ún lẹ́bàá. Nínú ọ̀tẹ̀tẹ̀ ṣe kí àwọn àìsàn tó gbà tó ní
alápánu padà ṣe bọ́n káwọn kó máa wá ní oṣù mẹ́ta yẹn. Náà mẹ́ta oṣù mẹ́ta yẹn náà wọ́n lè kọ́ bẹ̀ tó kọ́ lè má máa ṣe tó bá ti pẹ́ báyìí wọ́n máa fún a máa bí mọ́ rẹ̀ tó máa tẹ̀ ẹ̀ fún ara rẹ̀ ó lè dáhùn òṣìṣẹ́ bá paná ṣe fún èmi ìtẹ̀lẹ̀ òkú dẹ̀ gbọmọlẹ̀ náà láwọn ìmọ̀lẹ̀ kan sí ìtù láwọn. èèyàn máa kú títí náà kú títí wọn fẹ́ kú títí èmi sínú ẹ̀ nínú. wá àwọn ọmọ rẹ wá pé kàn fáwọn ìyá yẹn. ọkùnrin bẹ́ẹ̀ yẹn ṣé ìwọ ni ìyá bèjì. arábìnrin mò ń bèèrè ọkẹjọ sùn ẹ̀wọ̀n ni ìyá bèjì.
Thank you.